àbẹ́ wa rí nǹkan ni sùkúù wọn yìí mọ̀ dà ó jẹ́ mú jẹ́. God have mercy upon us. Àwọn kókó péré o mo rí mú èké sọnù kò tí ì ṣèrò níbi eléyìí kò ṣèrò ń bẹ. Kí ṣẹ̀ṣẹ̀ wá yá lónìí o. Ṣó ń lọ ní? Ṣó ń lọ ni bàbá ṣó ń lọ. Ṣó ń lọ? Ìlọ. Ó yá wá wọlé wá wọlé. Inú sùkúù. Inú sùkúù ẹ wọlé. Irú ọkọ̀ wo wá leléyìí? Àwọn ọkọ̀ tá ń lo àyín nù. Ṣé bí ọkọ̀ ẹja ni mo rò bóyá mo fi gbé yẹn? Lórí èyí ò máa ń bí bí ẹ wọlé. Àpè lónìí. Àpòká àbọ̀ ni. Ẹ wọlé. Owó tí àmọ́ fi mẹ́mu nílùú wa láti gbé lọ. Ìlú yàtọ̀ sí bíbí abúlé nù màmá ẹ wọlé wájú. Ìyá kó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín o. Níbo kò sẹ́ni kankan tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi o. Lẹ́yìn Ìyálóde. Ìyá kó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín o. Ẹnìkan kò lè jókòó sẹ́gbẹ̀ẹ́. Kò sí Ìyálóde bíbí ìyàn kan ń bọ̀. Ó dà kò burú. Ìyá kó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín o. Ó dà. Ṣó lọ inside school. Engineering ẹ wọlé. Orú mú mi o. Ẹ ní sùúrù màmá. Ṣó lọ ní? Sí ọ̀nà.